àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Ẹ kú ojúmọ́ o. Ẹ kú ojúmọ́. Orúkọ mi ni Ọpẹ́olúwa. Ní yìí a máa ṣe ẹ̀kọ́ ìṣeojúlóge àti ìfipajú ní èdè Yorùbá. Hey, what? Yes. Ní èdè Yorùbá. So, I might expect too much, even though mo lè sọ Yorùbá dáadáa, but then there are some things tí a mọ̀ orúkọ ẹ̀ ní Yorùbá, a kò máa pè ní orúkọ òyìnbó wọn bẹ́ẹ̀. So, kí everybody ẹ jókòó, kẹ́dẹ̀ enjoy. So, nísìnyí a máa bẹ̀rẹ̀ pẹ̀lú irun ojú wa. Irun ojú sharp. Cause mo ní irun ojú púpọ̀, mi ò ní draw ẹ̀ bí kò pọ̀ jù. So a kò máa trace, ṣe ti rí bí mo ṣe rán trace. Mi ò rin pencil yẹn mọ́ rárá. Just very lightly. Ṣé wà okay? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? No, seriously, my mom would have loved this. All my Yoruba lessons did not go to waste. You guys, you know what? When I was in mo ti gbàgbé o. Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ kejì, that's secondary school àbí. When I was in ilé ẹ̀kọ́ kejì, I used to mo máa ń gba first ipò àkọ́kọ́ ní gbogbo Yoruba class mi tó jẹ́ pé throughout GS1 to SS2 like this. Class mi, script mi náà fi máa ń ṣe. You know when ẹmọ tí wàá lo script yẹn ọmọ kan fi mark tàwọn tó kù, script mi náà máa ń lò. Like ìgbà tí mo wà ní like primary school, mọ́ mi kọ́ mi ní bó ṣe fi àmì ohùn sí èdè Yorùbá. Àmì ohùn, ẹ jẹ́ n kọ́ in a simple way, the way my mother taught me. She said, oh God, wọ́n ní tó bá fẹ́ fi àmì ohùn sí nǹkan, wàá kọ́kọ́ sọ kíní yẹn síra ẹ nímú, sí inú ara ẹ. Normally, ẹ mọ̀ pé àmì ohùn do, re, mi ni mẹ́ta péré ni. So do àti mi nìkan náà ní àmì ohùn. Re ò ní. Re flat, so a kì í lo re o flat. So o ní fi re sí, wá kọ́ fi do àti mi sí. So tó bá yẹ pé o fẹ́ kọ ìgbéyàwó, wá sọ dòmí. Simple. You should hear it in your mind. Wàá gbọ́ nínú ọkàn ẹ. So nǹkan tó máa ṣe nìyẹn. Then that's pé o fẹ́ sọ ọpẹ́, wàá sọ nínú ọkàn ẹ, wàá gbọ́ re mi. Simple way nìyẹn o. The only thing tó kọ́ máa ní láti mọ̀ ni pé wàá ní láti mọ̀ side tí àmì yẹn ń lọ. So tí àmì yẹn bá ń lọ sí do, má lọ kọ mi lé lórí o, because that's another word. O ti lọ bàjẹ́ nìyẹn straight up. So mo ti fún yín ní expo tí mọ́ èmi kọ́ mi nìyẹn. Èmi nìkan mo máa ń fàmì ohùn síṣẹ́ mi ní secondary school wo, wọ́n fẹ́ bú mi pa. But kò matter because you know Yoruba is one of the easy jù nínú èdè Nigeria. If ọmọ tí ò ń ṣe Yoruba gbọ́ Yoruba, but ṣé wọ́n lè sọ Igbo? No, you can't. Fún color òkè, mo máa ń lo color tó jẹ́ color ara mi, cause so that tó bá fi foundation sí kò ní máa dá dúró. Mo máa lo color tó bá lọ. Okay, yìí ni mo ti máa wá. Tó bá ti draw ẹ̀ kó sanra jù, tí bá ti ń conceal òkè yìí, òun ni màá fi gé kúrú. So chetiri simple. So simple eyes la fẹ́ ṣe.
a máa ṣe color tó bá aṣọ yìí mú. So ẹ jẹ́ ká ṣe bóyá color tó dàbí color olómi ọsàn bíbí òun la máa lò. Color tó máa jẹ́ base color ẹ. So color yìí ni àwọn color tó kù máa rọ̀ mọ́, ó máa jẹ́ kó kàn ní dàbí ẹni pé ẹ kò gbọ́n color sójú tí kò ní orí kò ní rù. Ẹ máa blend ẹ kò má gbọ́n color sójú o, kò ní dà bẹ́ẹ̀ o, má lọ dàbí ìyá rainbow. Olómi ọsàn ló wù mí ṣe léni, so la máa lò. Always my God, I go, kò ní dá kò ní dìde kúrò lórí chair ìta máa dàbí ẹni tó gbá lẹ́sẹ̀ lójú báyìí. I just of an easy way to my draw brown eyeliner mi ma ko extend ọwọ́ ẹ bá bá ti extend ẹ bá àtìrí ma wá gbé triangle mi wálẹ̀. Fẹ́ baby wing tó pọ̀ jù ẹ dẹ̀ máa wà careful. Tẹ́ bá ṣe careful báyìí wò má dá ko gba yín lẹ́sẹ̀ lójú ni. Wọ́n kàn máa bẹ̀rẹ̀ sister kí ló ṣe yín lójú mà. Ojú yín kan ṣe wá wọ́ báyìí. Oh my God. Ẹ wò tójú mi kan bá wọ́, it's just because of this liner. But we gotta move on. Ẹni tó bá jókòó tó bá ń wá perfection lórí liner tí ẹ ti bá nìyẹn cause sento ní ru time bẹ́ẹ̀ àsìkò ń lọ kò dúró de anybody. Mascara lele kaka máa fi gbé irun ojú, a máa fi gbé lárugẹ. So a máa lẹ irun ojú tí ó ń ṣe títí wa fake one, a máa lẹ mọ́ títí wa cause you know gbà tí Ọlọ́run bá fún wa ní irun ojú tó tóbi a máa lẹ fake one mọ́ ṣe ti ríran. A máa lẹ mọ́ sí ojú, a máa change ni wàá dàbí àgbà ní dàrẹ́gò ṣe ti ríran. Ẹ rí yàtọ̀ ṣe rí flick náà. Mo ní àwọ̀ tó gbẹ right. So a máa lo moisturizer tó wà náà. Even tẹ́ bá ní oily skin ẹ need láti moisturize the skin yẹn because it's just common sense. Most time I like a foundation mi dúdú jù mí lọ. So by the time I máa lo highlight concealer gbogbo ẹ máa bá ìràwọ̀ ayé mi mu. My God, I can't. So moving on, let's do this. I'm a low foundation. Let's see if we could bad. So side yìí mo lò máa wá mú side kejì yìí máa fi yọ oil kúrò lójú mi. Máa kọ́ fi yọ foundation yẹn so that kò ní wà too oily. Kò ní ìdíkẹ́ gbọ́n concealer sí gbogbo ilé ayé yín o. Díẹ̀ péré lẹ need. Cause tẹ́ bá fi lè draw everything bí mi ṣe ń draw yìí tẹ́ bá tètè blend. That's a sorry case. A gbọ́dọ̀ rí line ibi tẹ́ kọ́ sí o. Ìyẹn ò ní dá o. Ẹ mọ̀ pé àwọn àǹtí mi báyìí látọ̀kan báyìí tẹ́ tó rí ojú ẹni yẹn pátápátá ẹ máa rí highlight yẹn. Wọ́n máa dá dúró ni. Wọ́n ní blend. Ẹ má jọ àwọn àǹtí yẹn o. Powder kékeré. Nǹkan tẹ́ ń try láti ṣe ni pé a máa fi yọ òróró inú concealer yẹn cause common sense ní pé tó bá fi anything tó bá ní liquid wàá fi powder wàá fi gbé lárugẹ so that
láyé ò ní fọ́ mẹ́nẹ́mẹ́nẹ́. Kò di dandan ká máa wo powder yẹn láti òkè rere. Nobody need that. We don't need it. Ẹ̀sìn tá máa ṣe ní contour. Ibi bí mo like jù. Ẹ mọ̀ why? Torí mo wà chubby. A wá fi contour yẹn, a fi gbá ẹ̀rẹ̀kẹ́ wa báyìí. Ẹ̀rẹ̀kẹ́ wa máa papọ̀. Ṣé yín? So contour la máa ṣe ń sìn. Tó bá sọ pé ò ní cheekbone, irọ́ ló ń pa. Contour your cheekbones. Ṣé yẹ wàá da powder tó dúdú wàá dà sí. Kó má dúdú jù o. Mọ́dà ní pọ́n náà yín ni àwọn fún yín ní 40. Ẹ má ṣe bẹ́ẹ̀. Kọ́lọ̀ tó kọ́ dúdú díẹ̀. Ṣé ti rí? Cheekbone. No cheekbone. Baddest. Ṣẹ́rí forehead mi tó ṣe dàbí television àbí plasma àbí projector. Gbogbo ẹ máa fi contour, ẹ máa fi ṣe kó gbogbo ọrùn yìí. Ẹ̀mọ̀ tí ẹ bá ti jẹun bá ti chop up, ọrùn rẹ máa ní sister. Wàá ìdí sister yẹn wàá gbé pamọ́. Nice. Àwa ṣe mú wa. Mú yẹn máa rí pẹrẹ sọ báyìí. Mímọ̀ àwọn òyìnbó. Nice. Kò tá máa ṣe ń sìn ni. Bọ̀ ilé ẹ máa lo powder tí ó dúdú tó ìtẹ̀lò sẹ́rẹ̀kẹ́. Kò ní dá kí imú yín lọ dúdú jù. Ẹ̀kọ́ draw line kan ni. Èmi máa ń like kí n join line yẹn mọ́rùn ojú mi. So, ṣé ti rí? 1. Ẹ má worry. A máa blend gbogbo ẹ̀. Wọ́n máa wà alright. Bọ̀kọ́ tẹ máa ṣe ní àwọn line méjì wọ́n gbọ́dọ̀ sún mọ́ra wọn gan. Tẹ bá lọ draw ẹ̀kan síbí kẹ́ draw kan síbí yìí. Kò make any sense. Gbogbo powder tẹ gbọ́n sójú yìí. A máa delete wọn dànù kúrò lójú wa. Ta lọmọ tó fine yìí o, ẹ bá mi pé o. In case people have any, uncles that are rich, godly, spirit-filled, Jesus junkie uncle, share my video with him, Share it with him, oh. You should come and look for a wife. Say it with me. Glue. Ṣé mo kàn ẹ́, mo fẹ́ like kẹ́ máa dán bí ìràwọ̀. Kó máa rí yín báyìí. Gbogbo àwọn everybody on the street wọ́n máa béèrè pé kí ló tàn tí yẹn ṣe ń tanná báyìí tí ìràwọ̀ kàn ń show. Ilé ilẹ̀ máa lè sí. Ṣé ti rí? Just look at that. Look at this. Ọmọdé ò mọ mẹ̀mẹ̀. Àbí báwo náà ṣe máa ń sọ. I think you can see how I'm glowing. I think you can see this. Ẹ pé àwọn ọmọ Nigeria kì í blush, ẹni tó bá dúdú kì í blush, but eléyìí a máa ṣe artificial blush sí. Ta ló ní páàlì blush? Who? Nobody will tell you that. Blush yẹn máa fi mix contour yín àti highlight yín, ẹ máa fi so wọ́n pọ̀ báyìí. Bójú wa ṣe dàbí powder báyìí everywhere powder wà. Eléyìí la máa fi yọ powder yẹn kúrò. Ó máa kàn jẹ́ kí gbogbo ẹ̀ settle. Ó máa jókòó sínú skin yín dáadáa. Ẹ máa fi wẹ̀ nígbà ẹ fẹ́ mú. Nice. Anytime I look up to the sky, the favor is all I see. Anytime I wake up in the morning, I say your love and kindness, yeah. Lord, even when I'm down, I say your mercy is so sufficient for me. But all I have to say is thank you for the grace to run the race, and thank you for the life that I give up on you. Go carry your gold.
So final look lele. Final look lele. Ẹ má gbàgbé láti fẹ́ràn picture kẹ. Ẹ má gbàgbé láti fẹ́ràn fídíò yìí kẹ́dẹ̀ pín fún àwọn ọ̀rẹ́ yín and on your fún social media yín and kẹ́dẹ̀ leave a comment. Fi comment ilẹ̀. Fi comment ilẹ̀. Leave comment o. And give it a thumbs up. Mo rò pé mo try. Agbìyànjú, that's what's important. So mo rò pé like look yìí. So ẹ jẹ́ mọ̀ nǹkan tẹ́ think. I would try láti máa share àwọn fun videos and put myself. Try láti máa wá in front of the camera because ní tèmi o, I would prefer to be using models and ká máa fi makeup sórí model, but màá gbìyànjú láti máa show ojú mi more often. So yeah, thanks for watching. Ẹ ṣé tẹ́ wò láti beginning the end tí mo tójọ́ tí kò ní orí àti ìrù. So I love you so much. Ẹ ṣé o, mo fẹ́ràn yín púpọ̀. Mwah! Kisses. Yeah. Let me do small shakara jare. So only one ká jó sí báyìí. Let me look for a song on my playlist. You know, I come through. You make me shout, Hey, I shout. You make me dance, oh Baba. I dance so. You make me dance, oh Baba. You make me dance, oh Baba. You make me jump, oh Baba. I jump, oh Baba. You make me jump, oh Baba. You make me dance, oh Baba. I dance so. Hey, whoa, whoa, my Lord is good, oh. Hey, whoa, whoa, my Lord is good, oh. Oshiku, oh, kò lè dìde. Ọ̀tá mi ti jẹ gbà látọwọ́ Olúwa. Oshiku, oh, kò lè dìde. Ọ̀tá mi ti jẹ gbà látọwọ́ Olúwa. Oshiku, oh, kò lè dìde. Ọ̀rọ̀ mi ó ní láti Dayọ̀ o, dandan ni ó ní láti dayọ̀ o. ọ̀rọ̀ mi ó ní láti dayọ̀ o. Dandan ni ó ní láti dayọ̀ o. Ọ̀rọ̀ mi ó ní láti dayọ̀ o. Dandan ni ó ní láti dayọ̀ o. Kí ló wí? Ọ̀rọ̀ mi ó ní láti dayọ̀ o. Dandan ni ó ní láti dayọ̀. Wọ́n mú Jósẹ́fù, wọ́n ṣe níṣekúṣe, wọ́n tà á lẹ́rú. Wọ́n ò mọ̀ pé ibi náà ni ó ní láti dayọ̀ o. Bye. My God.